alájà ẹ̀yin náà ní bá mi lọ bẹ̀ ẹ bá mi káwọn aṣọ yẹn ṣé ibi báyìí ló gbà wọlé ṣé ibi ló gùn àbí. ibẹ̀ náà ló máa gùn ibo ló tún wá gùn tó fẹ́ gùn ṣó lè rí kò lè rí nǹkan fẹsẹ̀ tì bí. ibà ìjìn sílẹ̀ àbí. ó jìn sílẹ̀ bó ṣe máa rìn náà rè. ok ogun staircase yẹn àwa forin yẹn. bó ṣe ẹ mọ̀ bóyá bó ṣe dán fòlù sáà séèfù kọ́lọ̀ ń sànú àséèfù. ṣùgbọ́n ṣe bí yàrá tó jóná lélẹ̀ àbí. yàrá kẹta ni tó jóná ṣe bóun là ń wò lọ́kàn yẹn ṣe àwọn tó ń gbọ́ ti bí àwọn tó ń gbé bí àtàwọn tó ń gbé eléyìí náà táwọn olójú wọn yẹn ṣé ńgbà tó bẹ́ẹ̀lẹ̀ wọn gbọ́. wọ́n láwọn ọmọ náà ni ṣé rí nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn nìsín ẹ wo yàrá tó gbẹ̀yìn lókè o bọ́ọ̀ì kan ń gbé bẹ̀ owó ọdún 2 ló gbé lọ. yẹ yàrá tí wọ́n fi pákó ṣe. tó fi kúrò ńbẹ̀ gbogbo ara inú ilé láwọn ọmọọgbà tó lọ. tó fi kúrò ńbẹ̀. tó fi páàkì kúrò ńbẹ̀ ẹnìkan kan lòun ọmọọgbà tó lọ. tó fi kẹrù tán. tí nǹkan bá ń ṣe wọ́n. ṣé àwọn èèyàn ò gbé floor yẹn àbí. wọ́n ń gbé bẹ̀. bó tó fi kẹrù tán wọn mọ̀. ẹnìkan kan ò mọ̀. ó ti dà.